wa ate uso ire iwo la nfe o ire iwo la nfe o iwo la nfe o ewa ma iwo ewa ara re wa ewa Osunte now. Ife wa fun le wa fun ile ibi wa kadega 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 faye. Ìgbàgbọ́ wà ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ kájọ́ láàá. Ìṣọ̀ká tó mi nira ní kẹjẹ́ ká máa lè pa. Tẹ̀síwájú fọpọ̀ ire àtòhun tó dára. Ọmọ ojú wa dìde bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni ìmọ̀lẹ̀ gbogbo àdúrà wa. Oh.
Today, all of us are here.
ago ojo wulo ego mi mo le mo le ki gbogbo ego ti ma ri ega eyin alejo wa te wa e ma binu ti ba da ko yi e ma binu o fun mi ni list o ko eni en ti e ni yan be ba lolopa ti o mo yan en ti ke mo ni yan mi mo ki gbogbo ejo mo ki gbogbo ara ta wa mi ba ere ni oye akoko ti ma ko je to je itani lola lele en ti mo lo bi nje oye ni pe oye dani lola oko o godo ni ami ki wa lami na ami na ni pe ta ro ma gbe awon omo wa. The population of this country is 75% youth. 75% youth. Ah, chairman! Executive chairman, go keep up with executive secretary. Oh, no, Robo. Imagine. 75% of our population are youth and young adults. Ẹnití tí ìbàdàn lẹ ti lọ gbélé wa ẹ lọ wá dìbò ẹ lọ wá dìbò àwa ń ṣe microphone tó dá níwò bẹ́ẹ̀ ni ìwò ti ìbílẹ̀ ṣe ìwò lọ. Ẹni tó bá níwò tẹ́lẹ̀ ìwò tuntun làwa wà yìí lẹ́lẹ̀ bẹ́ẹ̀ ni àwọn ọgbà. Ní tí mo lè fi yan aṣíwájú ọ̀dọ́ ni pé mò ń wá ẹni tí ó kó àwọn ọ̀dọ́ wa. Lead them into the next generation. Ló máa lead àwọn ọ̀dọ́ into the next generation. Òun la fi mú un mi tí ìdá agbó ẹ̀ṣùgbọ́ ẹ mọ́. Òun náà ni mo wá ń wí pé mi tí ó lè jẹ́ ìwọ̀ kó o gbọ́ dáadáa pàtí kíyàn mo ti rí Alhaji mi Adítẹ̀là. Ìwọ tó ń kíyàn kó o gbọ́ ohun tí mo sọ. Tọ́lá Àlàmú Professor ni àwa fásitì mu lọ́dọ̀ ọba ọmọ mi sì ní ọ́. Mo gbọ́ dáadáa èèwọ̀n kan tó gbọdọ̀ ṣe èèwọ̀n kan olú ọba ti ṣe mo gbòdì mí lọ́wọ́ rẹ̀. Mo ní kó ní ìdáwọn ọmọ mi ni nǹkan ti ń bẹ́lẹ̀ tó bá ní tó bá òun nílé àlàpà tó ti fẹ́ wó. Òun náà ni cultism. Secret societies, I am from Iwo, Afebe is in change Nigeria. Yes. Don't lead my children into secret halls. Oh God, we are talking about a big kakam. We are going on our ballot. I say, we are going to put our own on the job. Ibo làwọn ọmọ yìí ti rí cultism ọwọ́ àwọn àgbàlagbà ni. Kí táwọn ọmọ ìwá bá lọ́wọ́ àwọn àgbàlagbà mò ń sọ fẹ́ pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní túnṣe. Tí wọ́n náà bá ti lọ ọjọ́ yẹn ṣé wọ́n lè sọ fún ọmọ tó wà ní cult pé kó má wà nílẹ̀. Ẹ ń sọ pé àwọn ọmọ tó wà ní cult ibi criminal ni wọ́n. Ìwà àgbà tó wà ní cult kí ni wọ́n. You must not do it. You don't have to go. Then it means that you want to lead that one on it. It means that you are a cultist. It means that you don't deserve to lead my children. I'm telling you to lead my children to a better path, to a great path. For them to be great, àwọn ọmọ tó bá wà ní kọ́ọ̀tì ń wọ èso ìrè. Àwọn ọmọ tó bá wà ní kọ́ọ̀tì tọ́ọ̀gì ni wọ́n máa ń dà.
wa be je bo fi ipo e ko bi ba mi tun awon mo se eni ko bi pa ti mo je to ba ti lo ko won wonu egbe o pa ti won je iwo na yato si togi ewo to wo lo se mu ijo ti pa ti bo iwo re mi o si ni egbe kaka je ko lo won ta lo abi egbe awon pa ti mo se be mo se bere egbe kan won pe yi ijo awon oba si nbe ijoba iru egbe bee ni mo fee ko ku awon omo fi se won je ki nbe ko deruba e ase to gba leni ko se n to le hale be awon omo si nbe ti won o duro ti o awon yuth mada sọ ọjọ́ ni ẹgbẹ́ òkùnkùn wọn kó àwọn ọmọ mi lọ sínú ẹgbẹ́ òkùnkùn lẹ́ẹ̀kí ní ìfọ̀mí ẹ̀ àwọn èèyàn ti lè wà ní ẹ̀ àwọn èèyàn ti wà ní ẹ̀ àlè sọ pé ìjọkànlá lábẹ̀rẹ̀ ìjọkàn buhari bẹ̀rẹ̀ ìjọkàn ní buhari bẹ̀rẹ̀ kí ni save us from corruption tí máa ń ní corruption tí máa ń dìde. Àwọn ìfẹ́sọ̀ ògùn òní wò lú yẹn. Bẹ́ẹ̀ náà ni corruption tó wà nínú àṣà ti ṣe wa. Kò lè sí àwọn ọmọ wa tí wọ́n fẹ́ràn àṣà ti ṣe bẹ́ẹ̀. Àṣà ti ṣe ní nípa àwọn èèyàn lọ́ọ́ kí ọwọ́.